Go, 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 la
kaya agbaro jo ti ba ni ya ti ngo de ba bo mo lowo mo gagaban lori ta ko so lode iwa eji emi eji eji ni meji lo ba do guda ofisa o sa ro ja wo ya mi o epo ni le fe po so yo ara gbada la mu bo ewu lo mo ba gere awon ni won pa lo ba lo ba awon ni won pa loye loye won tun pa gbagba ti ba laarin ilu wa bu se gele won la ba pa kunrin kan gagara ti ba loke oja ti jo baraka ti mo ni bo meji o ani to ba ko ju si inu ajo ota to ba ke ida ara rin lo se ku ẹni tó bá gbórí ẹni bí a tọjú òru lójú kú tí mo ọfíìsà ó ti dẹ ọbaraka apá ayé lọ ò ní ká ẹ láyé láyé kórìíjọ ọpẹ òun kan ọpẹ láyé.